apá kẹta ọ̀rọ̀ ìṣítí ti Dr. Yinka Yefẹ́lẹ́ tó fi gba gbogbo àwọn Daily Gold fans Daily Gold níyànjú nìyí. Ṣùgbọ́n fún wọn tó bá farabalẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ ìmọ́kànlé tó ti ẹnu Dr. Yinka Yefẹ́lẹ́ jáde nígbẹ̀yìngbẹ̀yìn fọ́nrán yìí tí platform a fi wá tẹ̀síwájú láti lè jẹ́ kí a mọ ipa rẹ nínú ayé tó wà yìí. Ìjẹ́ tó bá kú tán láì ti jẹ́ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀dẹ́ ṣí afọ́nrọ̀yìn fún ènìyàn méje ṣàmí àdúrà, nítorí pé àdúrà yẹn lọ báyìí wípé nígbà tí ikú bá ń kọjá kò ní yà lọ́dọ̀ ẹnìkankan yín o. Ikú àìtọ́jọ́, ikú ògódé ẹ̀mí pin kò ní jẹ́ tẹnìkankan o. Lórúkọ Jésù Kristi, dákun ṣí afọ́nrọ̀yìn fún ènìyàn méje. Ó dá mi lójú wípé àní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́ then délé àgbéyọ kí Ọlọ́run kó bá wa mú èrò pẹ̀búrúkú kúrò lójú ẹ̀ kó dẹlẹ̀ fún ẹni rẹ lọ́run. Délé àgbéyọ, ẹ gbọ́ wíríwìrìn lẹ́nu Dr. Yinka Ayefẹ́lẹ́. Irú èèyàn tó yẹ kí délé jẹ́ náà ni délé jẹ́, torí mo lè sọ pé ara àwọn tó jẹ́ kí n feel alive ni Daily Gold àti Tọ́pẹ́ Àgbéyọ. Kìí ṣe kí èèyàn jẹun, kí èèyàn mu, kí èèyàn gbélé, kí èèyàn wọṣọ ni wọ́n pè ní pé èèyàn wà láyé. Ṣùgbọ́n kán tán bá fìfẹ́ hàn sí èèyàn despite your position, Daily a máa bèrè pé bọ̀dá báwo ló ṣe ń ṣe yín, ojú yín ni mo ti ń rí, báwo ló ṣe ń ṣe yín. Mo ṣe sọ pé we are bonded, torí tó bá ń rójú mi á mọ̀ pé bọ̀dá yìí wà no pain. Àmì 24 hours pain tó bá ti wá kọjá agbára mi ojú yẹn á change. A ní bọ̀dá báwo ló ṣe ń ṣe yín. Ṣọlá Mọ́tọ̀ṣọ́ náà ló tún máa ń ṣe bẹ́ẹ̀. So amọ́ra wa bẹ́ẹ̀ Èkìtì látijọ́ wá, èmi Tọ́pẹ́ Àgbéyọ Ṣọlá Mọ́tọ̀ṣọ́. Ẹ dẹ̀ ri pé kò sí nǹkan tí wọ́n ṣe, àwa mẹ́tẹ̀ẹ̀ta yẹn máa sábà wà papọ̀. So èmi ò gbà yí pé délé kú o. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan like I told Tọ́pẹ́, mo ní délé ò kú, délé sùn ni, definitely we will see again. Tá bá fi ibi tí kálukú wá ń lọ hàn wá, a ní fẹ́ dúró ń bì, mo mọ̀ pé màá rí délé again. So délé sùn ni, mo ṣe máa rí délé. Ó kàn lè pẹ́ ni, mo ṣe máa rí délé. So gbogbo àwa tá a wà ń bì, kí náà fẹ́ sọ nípa yín tẹ̀yìn náà bá lọ tán.